déédé ogún ìjákulẹ̀ tó náà máa bá mi rìnrìn àjò ọ̀sẹ̀ yìí ọ̀nà bá mi tì wọ́n wó gbogbo ẹ̀dá ìyá bínú obìnrin tàbí tá a fọ̀gbẹ́ gbé jáde ó lóun wá ṣubú mi lọ́sẹ̀ náà bá mi pa wọ́n rùn tìran olóore mi bá fẹ́ béèrè nípa mi lọ́sẹ̀ yìí má jò béèrè lọ́wọ́ ọ̀tá tó ń wá ṣubú mi o ẹrù ayọ̀ ọmọ tí mo rù táyé sọ pé mi ò ní sọ olóore kan ṣoṣo tó máa kún mi lọ́wọ́ ọ̀nà ń gbé dìde sí mi ìjì tí ń jọmọ olóore tó ń jẹ́ kó dàbí ẹni tí ò ní èèyàn náà má jò já mi tọmọtọmọ tẹbí tààrà tó dúlù mọ́ o ojú àṣà kí n rí bí ìtàwòdì kì í rọrùn ẹrù tàbí amọ kí n tú wò ọ̀nà má jẹ́ gbé ká mi mọ́lé lọ́sẹ̀ yìí o porogodo ayé nílù fún mi jó o ìjáde àìwọlé ìnìjẹ́ tèmi lọ́sẹ̀ yìí o dédé ìrìn àjò tí mo máa rìn lọ́sẹ̀ yìí tí mi ò ní padà wálé ọ̀nà má jẹ́ rìn o má jẹ́ kí lélé mi kọ́nà má nà mí o orí mi kó má gbàbọ̀dé o dédé èèyàn tó pé níjọ ní méjì mẹ́ta tó ń gbobi sí mi lọ́sẹ̀ yìí kó fọwọ́ ara wọn ṣera wọn kọ́sẹ̀ yìí kó sàn mí sówó sọmọ táìkù tí ń ṣe baálé ọ̀rọ̀ o àti dédé àwọn olólùfẹ́ mi nílé lóko lẹ́yìn odi o ọ̀sẹ̀ ayọ̀ o.